their multitude dried up with thirst. Jẹ́gbọ́, àwọn wọ́n lọ sínú ìgbèkùn, ebi ń pa wọ́n, òǹgbẹ ń gbẹ wọ́n, torí kí ni àìsí ìmọ̀. Mo sọ̀rọ̀ kan bí kan ní àwọ̀ àárọ̀ ẹ̀ tí mo dé mẹ́kọ. Tó máa lọ gba ọ̀rẹ́ kábíyèsí Olúwadìyí mú wa tó lórí. Ẹ pẹ́ fún wa o, agbára Ọlọ́run, ẹ pẹ́ fún wa. Ìṣẹ̀lákùtàkùtà ìṣèlú ayọ̀ ẹ̀rí ìmọ̀ ìgbà míì lábẹ́kúta tá a bá ń sọ tàbí nígboro àwọn míì àti mẹ̀kọ́ lọ́wọ́ rí àwọn míì àti wà lẹ́kùn kò sí nǹkan tó kì í kó àtọ́ ń gboro wọn ní àṣà nírú ń di àṣegbórí igi irú wa báyìí sì ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin mẹ̀kọ́ ní ilé bàbá mi àjogùn ilé ìyá tó bàbá mi ààfin iye bàbá tó bí ìyá mi ilé ìsà ìyá tó bí ìyá mi Zúwà òkè àìtàn hallelujah o kò sí bí àwa àṣà lọ n kò níbo mi máa àṣà gbà mẹ́kọ́ kẹ́ ẹ ní àbí kò sí kankan ẹlòmíì níbi yẹ ẹsàlùmí kan bá dé ṣe rí kò sí ohun tó la èèyàn láyé bíi ẹ̀mí mímọ́ àti ìmọ̀ òyìnbó fi ń ṣe aeroplane ìmọ̀ ọmọ submarine ìmọ̀ ẹgbẹ́ ìkúrò òkúta àkàrà òyìnbó ló wo òrí ọba rí olówó arọba lónìí olókùn máa bọ̀ níbẹ̀ kọ́ olówó òrí ọba. olówó rọba rí kúrò rọba lónìí ẹgbẹ́ bá wá yíyà fún ọ ní. Àwọn kan chairman ẹjọ yín dáàdì ẹjọ sá kan chairman dà. The can chairman, this is Pentecostal Fellowship of Nigeria, the chairman, the head of the leaders here, the ministers here. Then Baba CPFA chairman. Who is the chairman? Who is the chairman? CPFA this year. Àbákúrọ́ ni àkúrọ́ tábà ti gba ọrẹ tán wọ́n máa ṣe ìfihàn wọn kábíyèsí máa dé wọ́n máa gba àlejò wọn kí nǹkan sọ̀rọ̀ ṣókí I need interpreter pé wọ́n lè gbọ́ so that you can hear what we are saying. So an interpreter please, can somebody interpret? Thank you. Kí máa sọ òyìnbó wọ́n ní máa sọ òyìnbó o àwọn ló ń sọ báyìí pé kí máa sọ òyìnbó o mo fẹ́ máa sọ mẹ́kọ́ tẹ́lẹ̀ ni o hallelujah. We will still do the formal introduction of the guest that just came in now. A sì máa ṣe ìfihàn lẹ́kùnrẹ́rẹ́ nípa ti àwọn àlejò tó dé sí àárín wa. Let the kábíyèsí be around. A fi àyè sílẹ̀ kí aláyélúwà padà sí àárín wa. So when kábíyèsí arrives. Nígbà tí aláyélúwà bá dé. So we do the formal introduction. A ó máa ṣe ìfihàn lẹ́kùnrẹ́rẹ́. Ṣé ẹ rí i pé òyìnbó dùn lẹ́nu ẹ̀mí náà? A ó rí i pé àbí nǹkan ọ̀gbìn sọ̀rọ̀. Now we are going to give our offering. Báyìí a ó máa fi ọrẹ wa sílẹ̀. And that offering is going to be a very special one. Èyí tá a fẹ́ mú wáyé àkànṣe ni o. And to complete our camp building. Ṣé ẹ mọ̀
ilé tá ń kọ́ lọ́wọ́ ó yẹ ká parí rẹ̀. The Christian body in the land, they have a plot of lands for which they are marked and under construction for the Christian use in the land. So all the joint body of the Christians, they are planning to construct a place of worship that is ecumenical for general use of the Christian body. Privilege of. Ẹ má kẹ̀kẹ́ lè sọnù o. Òyìnbó ti fún yín ní $40 bí o. Ẹ pàtàkì fún Jésù o. Ẹ má kẹ̀kẹ́ sọnù o. Thank you very much. I just told them what I've done. Thank you. Àwọn reverend ọ̀rẹ́ mi ni wọ́n tọ́jú òyìnbó 5,000 ọ́fíìsì o. We are grateful, sir. Mama. Mama fẹ́ dá sí i. We are grateful, sir. Dọ́là ni mo fẹ́ gbà fáwọn èèyàn mi. Mo wá mo ń bọ̀ ní máàṣì o. Máa gbà gbádá Amẹ́ríkà o. Mama ti fi 2,000 sí o. Ẹ bẹ́ẹ̀ pẹ̀lú fún ọ ní. Ẹ jù sí. Ẹ ṣeun, we are appreciative. Hallelujah. Hallelujah. Ara iṣẹ́ connection lè rí yẹn o. Ó yá. 500 ẹ má bọ̀ ń tà. Àwọn ní 500 naira. 200 nǹkan. 200 kó tẹ̀lé wọn. Ẹ ká dúró fún àdúrà ọba ṣe fi sílẹ̀. Ẹ ti ráwọ̀ èèyàn tó jáde. Ẹ ṣe máa gba $10,000 tó bá yájọ́ kan. Amen. 100 ń bọ̀. Amen. 1 million ń bọ̀. Èsì ìdì ni. Kí ni mo pè yìí? Ìdì ni. Irúgbìn ni à ń gbìn ní o. Gbogbo èèyàn pátá ẹ máa fi sí ṣẹ́yìn. Everybody must give. Everybody must give. Òkùnyẹ́wọ̀ ẹ̀fẹ́ gbà ṣe yìí. See what you are putting on. You are not going to be given. N kò ní fún yín o, ẹ lọ wọ́wọ́ lọ́dẹ o. No change. Lọ́wọ́ ẹ̀dẹ̀ gbẹ́dẹ́lẹ́ o. Gbogbo ẹ̀yẹ yẹn yà máa bọ̀ ẹbí ìwà bá ní máa mú wa. Ẹ mú ẹ̀bẹ̀ 100 naira máa bọ̀. 100 naira follow. 100 naira máa bọ̀. 100 naira follow please. Ẹ jẹ́ kó jáde. Ara yọ ọbẹ̀ náà nìyẹn. Every one of us, as we have partake in the prayer of the 4th Sunday of the year, in the same way, you shall be a partaker in next year's prayer in Jesus' name. May God strengthens you. May God bless you. May God praise you. May God multiply you. May God be your defense. May God as a father uphold you and strengthen
blessings to you. In Jesus' name we pray. Amen and amen and amen. Thank you, sir. Ekalo Joko, if you on your mind since 1986. Dókítà Adéọ̀sùn láti bí 1986 láti jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. And now a bishop. Báyìí wọ́n ti di bíṣọ̀bù. And the Lord God, that is the mama. Mama stand up, ma. Màmá ẹ bá wa dìde. That is the wife. Ayaba wọn nìyẹn lẹ́gbẹ̀ẹ́. So we have been for over 30 years. A ti mọ́ra ó lé ní 30 ọdún sẹ́yìn. And he has been in America for about 30 years also. Àwọn náà ti wà ní ilẹ̀ òkèèrè Amẹ́ríkà láti bí since about 1987 or 88. Láti bí 1987. Off and on until he settled down there. Wọ́n á máa lọ, wọ́n á máa bọ̀ títí di ìgbà tó kúkú fìdí kalẹ̀ lọ́wọ́. When I was in US last year, October. Nígbà tí mo wà ní ìlú US ní oṣù kẹwàá ọdún tó kọjá. I called this number. Mo pe nọ́mbà wọn. And we began to talk. Àwa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. And I told him that I'm working on some certain Americans to come to this town. Mo wá fi yé wọn pé mò ń ṣètò láti mú àwọn ará Amẹ́ríkà kan wá sí ìlú mi. And what we expected here. Ìyẹn ni pé ohun tá à ń retí nìyí. That we want our youth to be exposed. A fẹ́ kí a fún àwọn ọ̀dọ́ wa ní ààyè láti ní ìmọ̀. And he told me that he too has a program in Nigeria. Wọ́n ní pé àwọn gan létò ní orílẹ̀-èdè Nàìjíríà. That is bringing a guest. Wọ́n ní àwọn yóò mú àlejò pàtàkì wá. The vision was in line with what we wanted here. Àwa rí i pé ìròyìn ṣe gẹ́gẹ́ sí pẹ̀lú nǹkan tá a nílò níbí báyìí. And he said that the schedule had been arranged. Wọ́n ní pé ohun gbogbo náà ti ṣètò. I said they must come to Meko. A ní pé dandan wọ́n gbọ́dọ̀ wá sí ìlú And Meko. God arranged it by himself. Àwa rí i pé Ọlọ́run fúnra rẹ̀ ló ṣètò yìí. That it is when all ministers from every arm of the body are here today. Àwa rí i pé àkókò tí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ní ẹ̀ka ìjọ gbogbo wà ń bí ni ètò náà bọ́ sí. Visitors. So, Bishop Adeosun and Mommy Adeosun, you are welcome in Jesus' name. So, help us to introduce your entourage. Báyìí bíṣọ̀bù máa fi àwọn àlejò tí wọ́n tẹ̀lé wọn wá hàn. Shout amen somebody. Shout amen somebody. Shout amen somebody. To God be the glory. Àti òkú fún orúkọ Olúwa. Kábíyèsí and Olori, we are so delighted to be in your midst. Kábíyèsí o àti olórí lẹ́gbẹ̀ẹ́ wọn inú wa dùn lọ́pọ̀lọpọ̀ láti wà láàrin lónìí. Only God knows how overwhelmed I am. Ọlọ́run nìkan ló mọ bí ayọ̀ wa ṣe kún tó lónìí. Because the Lord himself planned this occasion. Nítorí pé Ọlọ́run fúnra wọn náà ṣètò irú àkókò bíi irú èyí. As my friend had said, Dr. Tony Adio, we've been together for like 30 years now. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi dókítà Àdìó ti sọ, a ti mọ́ra ti pẹ́ ó lé ní 30 ọdún báyìí. Even before I started going in and out of US and Nigeria. Kí n tó tiẹ̀ di pé mò ń lọ mò ń bọ̀ láti Nàìjíríà lọ sí ilẹ̀ òkèèrè. We attended the same Bible college. A lọ sí ilé ẹ̀kọ́ Bíbélì kan náà. And God just knitted us together. Ọlọ́run ṣáà so wá pọ̀ ṣọ̀kan. Very many years. Láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. So we continue to develop the relationship. A sì ń tẹ̀síwájú fún ní bí ìbáṣepọ̀ wa ṣe ń dàgbàsókè. Then when God gave me the vision of the Christian Endeavor Union, he happens to be one of the ministers that I had around and shared the vision with. Nígbà tí Ọlọ́run fún mi ní ìran nípa ìkójọpọ̀ ṣọ̀kan àwọn ìránṣẹ́ Ọlọ́run, ọ̀rẹ́ mi wà lára àwọn tí a jọ pín ìròyìn tí a sì jọ ń ṣiṣẹ́ pọ̀. Because Christian Endeavor Union is an association that develops the youth and their minds. Ẹgbẹ́ yìí ó jẹ́ ẹgbẹ́ kan èyí tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ láti ru àwọn ọ̀dọ́ sókè fún ìdàgbàsókè ọpọlọ àti ọkàn èrò wọn. Because if you develop the youth and you don't develop their minds,
that enemy will take advantage of that and develop their minds on your behalf. torí ohun gbogbo tá a bá ṣe fún ìdàgbàsókè ọ̀dọ́ tí a ò lépa ìdàgbàsókè ọkàn àti òru wọn ọ̀tá yóò ṣàmúlò àǹfààní yẹn láti ṣe ní ọ̀nà òdì. And you know he is going to develop it negatively. ẹ sì mọ̀ pé ọ̀tá máa ṣe gba ọ̀nà òdì ni. But when I saw the vision of the Christian Endeavor Union ṣùgbọ́n many years ago, nígbà tí mo rí ìran ẹgbẹ́ tí a ń sọ yìí ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn I embraced it mo tẹ́wọ́ gbà and I was so happy inú mi sì dùn gidigidi about it. nípasẹ̀ rẹ̀. When you see a vision nígbà tó o bá ní ìran and the vision is great, tó o bá rí nǹkan tó jẹ́ pé you ìran ńlá get ni excited. ayọ̀ ẹ̀ máa kún. So recently láìpẹ́ jọjọ we realized that the vision continued to progress a rí i pé ìran yìí ń dàgbàsókè ó ń tẹ̀síwájú. and we developed it to zones. a wá mú ìdàgbàsókè lọ sí àwọn lẹ́kàjẹ̀ka. And I shared it with my friend. mo pín pẹ̀lú ọ̀rẹ́ mi yìí. Then I said, since you are from this area, mo wá rí i pé níwọ̀n ìgbà tó jẹ́ pé láti agbègbè bíbá yìí ni wọ́n ti wá. we already got zone A a ti rí ẹ̀ka zone A and zone B. a ti ní agbègbè B náà bákan náà. Then you going to be in charge of zone C. ẹ̀yin wọ́n wà kó o ṣàkóso zone ẹ̀ka kẹta sí. He gladly accepted it. tinútìfẹ́ náà fi tẹ́wọ́ gba ìmọ̀ràn bẹ́ẹ̀. Then he shared what he had in plans and what he envisaged to do, and I told him this is what I also wanted to do. àwọn náà wá ń fi yé mi àwọn nǹkan tó ti ní létò àwọn nǹkan tí wọ́n fẹ́ ṣe mo sì wá ń sọ fún wọn pé gẹ́gẹ́ ló ṣe bákan náà lèmi náà ní ọkàn. Interestingly enough, the association developed and certain things are happening in the association and which happens to be a benefit to us in Nigeria today. àwa rí i pé bí ẹgbẹ́ ìṣe ń dàgbà sókè àwọn nǹkan bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ń bẹ̀ tó wá jẹ́ àǹfààní fún wa ní orílẹ̀-èdè nàìjíríà lónìí. We are the first to benefit from that project which brought our friends to Nigeria, and we are the first to benefit from it. And guess what? It happened here in Ogun State. àwa jẹ́ àwọn ẹni àkọ́kọ́ tó jẹ àǹfààní ẹgbẹ́ tá à ń sọ yìí èyí tó mú kí ọ̀rẹ́ wa wá sí orílẹ̀-èdè nàìjíríà tí àwa gan níbí ìbàdí lẹ́nìí a fẹ́ jẹ́ akópa nínú àwọn tó lẹ́tọ̀ọ́ àǹfààní náà. I will introduce him to you. má ṣe àfihàn wọn láìpẹ́. But let me tell you of other members ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa kí n fi àwọn tó kù wa hàn wá. in the team. àwọn tó kù nínú àwọn ikọ̀ wa. This is brother Mohammed. arákùnrin tẹ́ ń He's wò a yẹn pastor Mohammed. Can you imagine that? wọ́n jẹ́ olùṣọ́àgùtàn Mohammed yẹn wọ́n wá lẹ́nu. Mohammed who turned there. Mohammed gẹ́gẹ́ bí olùṣọ́àgùtàn ṣé yẹn ò ha yà wá lẹ́nu. He is from Gambia. Gambia ní orílẹ̀-èdè tiwọn. And he happens to be the vice president for the West Africa, for the Africa wọ́n wá jẹ́ of this organization. igbákejì ààrẹ lápapọ̀ fún ẹgbẹ́ tí à ń sọ yìí. So it's my pleasure to present to you him, Pastor Mohammed. ó jẹ́ ayọ̀ mi lónìí láti fi olùṣọ́ àgùntàn Mohammed wọ́n gbogbo wa láti orílẹ̀-èdè Gambia. The vice president World Christian Endeavor Union and in charge of Africa. wọ́n jẹ́ igbákejì ààrẹ tó wà fún ẹ̀ka ilẹ̀ Áfíríkà fún ẹgbẹ́ tí à ń sọ̀rọ̀. By the special grace of God, nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run bákan náà. we also have, that is Pastor Samson, he's also a chaplain. chaplain tá à ń rí yẹn ni olùṣọ́ àgùntàn Samsoni. He's the zonal leader in zone B. àwọn ló wà ní agbègbè B zone B àwọn ló ń ṣe alákòóso zone B. And the next to him is Pastor Toyin Babatunde. Pastor olùṣọ́àgùntàn Tóyìn Babátúndé ló dìde lẹ́gbẹ̀ẹ́. He's the vice president àwọn ní igbákejì ààrẹ bákan náà. and the leader of zone A. wọ́n tún jẹ́ adarí agbègbè A zone A.
By the special grace of thank you, Pastor Babatunde. ẹ jókòó olùṣàgùtàn Babátúndé. By the special grace of God, I am the national president nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run èmi ni alákòóso tó wà ní national pátápátá of the Christian Endeavor Union in Nigeria. fún ẹgbẹ́ kírísítẹ́nì ẹ̀ka ìtàjúwe báyìí fún orílẹ̀-èdè Nàìjíríà. And I think you told them my name already. mo rò pé wọ́n ti fi orúkọ mi wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀. Here is my wife, olólùfẹ́ mi rèé ìyàwó mi Caroline Taiwo. olùṣọ́àgùtàn obìnrin Táíwò Caroline Adéọ̀sùn. She has been very supportive. mọ́mì ti jẹ́ ẹni tó ń ti bàbá lẹ́yìn ní gbogbo ìgbà. And I tell you, many of the things that I achieved in this ministry, without her, I would have been a failure. ká sọ tòótọ́ tí ò bá sí àtìlẹ́yìn màmá pẹ̀lú bàbá ni àwọn nǹkan tí bàbá ti gbé ṣe ní àṣeyọríṣe kò bá má ṣeé ṣe. So I thank God for her life. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún màmá gidi. Shout amen, somebody. ẹ kí hallelujah. Now, amen. Thank you, Mama. Now, báyìí though we are in January, lóòótọ́ January oṣù kìíní ọdún la wà. to our August visitor, gẹ́gẹ́ bí àlejò wa pàtàkì tá à ń pè ní August visitor. this is a man wọ́n that jẹ́ ẹnìkan. we are all thanking God for meeting. wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ pé à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti ẹ̀ ti jẹ́ ẹni tó bá wọn pàdé láyé. You can see him, he's part of us. He's one of us already. ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe rí ìwòran wọn ìdúró wọn ìrínisílà ń sọ ni lọ́jọ́ ẹ̀ tí wọ́n pẹ́ ara wa ni wọ́n. He's an African man. ti ara adúláwọ̀. Already an African wọ́n man. ti di adúláwọ̀. Shout amen, somebody. Amen. So, he is the General Secretary of the World Christian Endeavor Union. This is Dr. David Koye. Dr. David Koye àwọn ni akọ̀wé àgbà gbogbogbò ní gbogbo àgbáńlá ayé ẹgbẹ́ tí à ń sọ yìí. He is the life wire of the whole organization worldwide. Àwọn gan ni iná tó ń jó tí ẹgbẹ́ yìí fi wà. To bring him to Nigeria this time was a breakthrough. Láti múru ẹni báyìí wá sí orílẹ̀-èdè wa nírú àkókò bí irú eléyìí àlùyọ ńlá ni. So we thank God for that. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èyí o. And okay. So later we will bring you up. Láìpẹ́ a ó gbé yín dìde. Thank you. Ẹ ṣé púpọ̀. To do it the way it should be, our guests have introduced themselves. So we, the host, now will make ourselves known to them through the councilman. Ó yẹ ká ṣe bọ́ ṣe ń ṣe àwọn àlejò wa ti fi ra hàn wá. Alága ẹgbẹ́ àjùmọ̀ṣe náà máa ṣe àfihàn àwa onílé. Kíkí hallelujah. Adúgbò lọ́wọ́ náà fún orí ọ̀fẹ́ tí a ní láti rí ọmọ bọ̀ mọ́lé. We want to thank God for the privilege and the grace we have. Torí pé àpàtàrí wọn tí wọ́n dé fìlà tí wọ́n bọ̀ wá rí pé wọ́n bọ̀ wálé ni wọ́n. Bóyá ọmọ mẹ́kan kan ní sọ̀rọ̀ sẹ́yìn òdi ló wá wálé lónìí. You can see. Ẹja pàtàkì fún Jésù táwọn ọ̀pọ̀ bẹ́ẹ̀. A sọ pé ọmọ wa tó sọ̀rọ̀ sẹ́yìn òdi ló wálé lónìí. We can see that our visitor is one of our sons that are maybe that is in diaspora. Omowale, a son that returns home. Our son A son that returns home. is back home. Ẹja pàtàkì fún ẹgbẹ́ náà pàtàkì ẹja pàtàkì ẹja pàtàkì ẹja pàtàkì fún Jésù. A fẹ́ ṣe àfihàn àwọn ará ṣọ́kàn tí a wà níbí. So we want to introduce the ministers that are on ground. Wọ́n á pẹ́ láti ọ̀dọ̀ bàbá tí wọ́n jẹ́ igbákejì alága kan. We are starting from the vice chairman. Ẹni tí wọ́n jẹ́ igbákejì bẹ́ẹ̀ àwọn náà ní pásítọ̀ Ọlátúndé J.A. My vice is Pastor Olatunde J.A. Is the one Ẹja pàtàkì sided. fún Jésù dáadáa. Lord. Bàbá wa Àpòsò Ìbíkúnlé. One of them is Apostle Ibikunle. Bákan náà a ní akọ̀wé fún àjùmọ̀ṣe nígbàgbọ́ tí mẹ́kọ̀ọ́ bọ́dá Sọ́yà Kọ́ládé. That's the secretary. Can Imeko. A ní akọ̀wé owó fún ti mẹ́kọ̀ọ́. Our financial secretary. Àpòsò Timothy Ìdòwú. He is Apostle Idu Timothy.
bákan náà ní akápò fún ẹgbẹ́ àjùmọ̀ṣe nígbàgbọ́. Our treasurer also is arákùnrin ọlálùpọ̀. is Olalupo. bákan náà ní pásítọ̀ adéyẹmí tí wọ́n jẹ́ dítò fún ẹgbẹ́ yìí. We have our auditor, Pastor Adeyemi, is the one standing. bákan náà ní ìránṣẹ́ ọlọ́run tí wọ́n jẹ́ alákòóso fún ẹgbẹ́ PFN CPFN tí wọ́n jẹ́ provincial pastor for PFN mẹ́kọ́àfọ̀ chapter Pastor J Ajibade. A ní ẹni tó ń jẹ ògbìfọ̀ tó jẹ́ adarí àwọn PFN CPFN ní Mẹ́kọ̀àfọ̀, Iṣẹ́ Ajibade JA. a ní ajínrere adébíyì tí wọ́n láti African Church òkèọlá. bákan náà ní rẹ̀ a ní bàbá wa Pastor Husu tí wọ́n jẹ́ alákòóso sí PFN mẹ́kọ̀àfọ̀. tí mo fi tọ̀wọ̀tọ̀ dárúkọ wọn. I, by God's grace, want to mention his name. Ọba Pastor Benjamin Ọlánìtẹ́ Oyèkàn Àkọ́kọ́ kẹrin ìmọ́lẹ̀ gòkè olùsùnmọ́lá ṣoko. Ẹ̀jẹ̀ ìpàdé tí kábíyèsí bóyá dé o. Kábíyèsí o. Ẹ̀jẹ̀ ti kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Kábíyèsí o. Ẹ̀jẹ̀ ti kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Kábíyèsí o. Bàbá Kíńsà. We greet you, we salute you, sir. Bákan náà ni olórí tí wọ́n jẹ́ olórí wa ti ìlú Mẹ́kọ̀. Our queen, Olórí Olúbùkọ́lá our queen, Olubukola Ọlánìtẹ́. Olanite. Àwọn náà wà ní ẹgbẹ́ wọn. She's the Ẹ̀jẹ̀ one. ṣe kábíyèsí She's the wọn one very close to him. Kábíyèsí o. lẹ́ẹ̀kan sí o. Kábíyèsí o. Ẹgbẹ́ fún orúkọ Jésù. Bákan náà ni àwọn bàbá wa tí wọ́n jẹ́ agbódegbà tí wọ́n ṣáájú láti fi àwọn òyìnbó hàn wá tí wọ́n bá wà mọ́ ọmọ bọ̀ wálé padà sílé. Adúpẹ́ lọ́wọ́ yín sà. We appreciate you, sir. Mo rò pé láti gbà tí ó dá kéèyàn mọ̀yàn. It is good to be connected. Kábíyèsí ló wàásù kan lẹ́kọ̀ọ́ láìpẹ́ yìí. It is Kábíyèsí that delivered the message sometimes in Lagos. Wọ́n ní kí ni wọ́n pè ní ọ̀rọ̀. He said, what is the meaning of rich? Wọ́n ní kì í ṣe owó náà pè lọ́rọ̀. It is not money that we call rich. Bí kò ṣe àwọn tó yé èèyàn ká. It's the people around you, Àwọn téèyàn ní. those you have. Ó tiẹ̀ kiri ó pọ̀. Whether there are many of you, Àti ìgbà dọ́là ní kánì Mẹ́kọ̀ yìí rí. you have never collected dollar in this town. Wọ́n tó dé bẹ́ẹ̀ mú òyìnbó wá sí Mẹ́kọ̀ lónìí. But because you brought a white man Àti today, ìgbà dọ́là kan lórí o. now we have collected dollar because Ẹ̀jẹ̀ you akẹ́ came. hallelujah dáadáa. Kábíyèsí. Hallelujah. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín sà. We are grateful, sir. Àwọn ní amọ̀nà tí wọ́n jẹ́ amọ̀nà tí wọ́n jẹ́ ká rí àǹfààní yìí lónìí. He is the one that brought these people today. Àsìkò yìí pé bí ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní wọ́n lè kẹ́ púpọ̀ àwọn tó wálé sí i. We are begging you that you bring more of these people. Pé ilé ní àwọn ìsinmi oko. Because Ọkàn wà wọ́n ti lọ wọn padà sílé mọ́. So ilé gan ò ní benefit mo fẹ́ gbà lára wọn. Because some have gone and they did not return home. Ṣùgbọ́n èyí kì í ṣe pé ti yín. Now it's not your own portion. Ọlọ́run tó ti gbé yín sókè God that has raised you kò ní padà lẹ́yìn yín. will never leave you. Nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run. By God's special grace, Òkè tá ti ń gbọ́rọ̀ yín yẹn. as we hear you going higher and Ẹ higher, ò ní padà wálẹ̀ you mọ́. will never come back to that Olú low. padà sọ́dọ̀ ọ̀fẹ́ yìí láti tẹ̀síwájú ní ètò yìí. Àwọn náà ni Rẹ́fẹ̀n Tóyìn Dr. Tóyìn Àdìó. Ìjọba ìpín Jésù o. Sọ́rí èmi ni ọmọ kékeré tí ẹ fi ṣe aṣáájú àkóso lákòókò tá a wà yìí. Tó ti yẹ kó lọ tí ò tí ì lọ. Rẹ́fẹ̀n J.O. Ògúndélé ẹ̀já pàtàkì Jésù dáadáa. Àlejò wa sọ nǹkan tó wá ṣe ẹ wá bá wa tó ń respond sí. Now over to Kábíyèsí to help us welcome our guests. Over to you, sir. We bless the name of the Lord, A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. but I will welcome you with one of our local songs here. Orin ìbílẹ̀ kan pàtàkì ni wọ́n lò láti fi kí n káàbọ̀ sáàrin wa. You may not know the meaning, Though the meaning may be evasive, you may not understand the meaning, but I know our dad and mom, even though it is of Ketu dialect, it is a song of Ketu dialect, of Yoruba race. lóòótọ́ ó jẹ́ orin ìbílẹ̀ wa ní ilẹ̀ Kétu tí ẹ̀yin lè máa mọ̀. But
they will pick from it. ṣùgbọ́n rí nǹkan kọ́ níbẹ̀. Alílẹ́yẹlẹ́yẹ lorò yìí mẹ́ẹ̀ké. Ó ti fẹ́ yẹlé borí kí wọ́n ké òjáde àwòrò. Àdìpẹ́pẹ́yẹ ti wọ ẹ̀fí sábọ̀. Olílẹ́yẹlẹ́yẹ lorò yìí mẹ́ẹ̀ké. Ó ti fẹ́ yẹlé borí kí wọ́n ké ìjáde àwòrò. Mo ní pẹ́pẹ́yẹ ti wọ ẹ̀fí sábọ̀. Àgbéjó àgbéyọ̀ láyé gbọ́mù tuntun. Tọmọdé tàgbà bí mẹ́fà dérè rà. Yó àgbéyọ̀ láyé gbọ́mù tuntun. Tọmọdé tàgbà bí mẹ́fà dérè rà. Àwọn àkókò ìdílé láti owó àti ìdílé ìdílé láti. On behalf of the good sons and daughters of this lovely land, lórúkọ gbogbo àwọn ọmọkùnrin ọmọbìnrin rẹ̀ ti ìlú yìí. both home and in diaspora, àwọn tí ń bẹ nílé àti ti ilẹ̀ òkèèrè. and all my chiefs, àti gbogbo àwọn olóyè mi pátápátá. the baales, àwọn baálẹ̀. and every Christian members, àti gbogbo ọmọlẹ́yìn Kristi pátápátá. an entire indigene of this land. àti gbogbo ọmọ onílé onílẹ̀ tìlú yìí. I'm welcoming Mo ń kí yín káàbọ̀ o. Reverend Dr. and Mrs. Joseph Adeosun. ẹni ọ̀wọ̀ bíṣọ̀bù àti arábìnrin Adéọ̀sùn. I'm welcoming Bishop and Mrs. Joseph Adeosun. Dókítà àti arábìnrin Adéọ̀sùn mo ń kí káàbọ̀ sáàrin wa. And the General Secretary, àti akọ̀wé àgbà World Christian Endeavours Union, fún ẹgbẹ́ World Christian Endeavour Union. Dr. David. Dókítà Dábìdì Kwẹ́ẹ̀rì mo ń kí káàbọ̀ sà. And
all their entourage àti gbogbo àwọn ikọ̀ wọn pátá. that you are welcome to this land, Ẹ káàbọ̀ sí ilẹ̀ wa, to my kingdom, sí ìjọba yìí, to this kingdom of God on earth sí ìjọba Ọlọ́run lórí ilẹ̀ alààyè. that God has made being His representative Ibi therein. tí Ọlọ́run fi mi ṣe aṣojú rẹ̀ sí. For I'm not the king here, Èmi kọ́ ni ọba ń bèbà yìí. I'm a delegate. Mo kàn jẹ́ aṣojú tá a rán níṣẹ́ I'm ni. an ambassador of Christ, Ikọ̀ Kristi ni mo jẹ́. representing the Almighty God Mo kàn ń ṣojú fún Ọlọ́run Olódùmarè ni to govern this land láti lè ṣàkóso ilẹ̀ yìí. for the time in which once again you are welcome. Lẹ́ẹ̀kan sí i, ẹ káàbọ̀. Your coming here, we will know it for good. Wíwá yín a ó mọ̀ ọ́ sí rere o. And your going back, God Almighty will be going with you. Bí ó sì ti máa padà, Ọlọ́run yóò wà pẹ̀lú yín. This our union today. Eléyìí jẹ́ This ìgbìmọ̀ṣepọ̀ wa our lónìí. union today. Ó jẹ́ àjùmọ̀ṣe wa lónìí. Both of us will do it for better. Àwa náà a ó mọ̀ ọ́ fún rere. And both sides will have causes to glorify the name of the Lord. Igun kọ̀ọ̀kan wa yóò sì rídìí láti yan Ọlọ́run lógo. Once again, you are welcome. Lẹ́ẹ̀kan sí i, ẹ káàbọ̀. Thank you. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù. Kábíyèsí o. Now, Dr. Correll, Báyìí dókítà kọ́rẹ́ your presentation for the Kábíyèsí and your mission in this land. a fẹ́ gbọ́ tẹ ní Thank you. kábíyèsí àti iṣẹ́ tẹ ní fún ilẹ̀ yìí. Ẹ káàbọ̀. You are the second king that I have the honor of meeting. Ẹ̀yin ni ọba kejì tí mo lórọ̀ ọ̀fẹ́ láti bá pàdé. The first king I met Ọba àkọ́kọ́ tí mo kọ́kọ́ bá pàdé. was the Lord Jesus Christ. Òun ni ọba àgbà Jésù Kristi náà. Olúwa àwọn olúwa. Kábíyèsí o. The Lord Jesus Christ Jésù Kristi olúwa wa. has given us his word. Wọ́n ti fún wa ní ọ̀rọ̀ rẹ̀. The book of John says that he is the word. Ìwé Jòhánù ní pé òun náà ni ọ̀rọ̀. And I'm thankful that I've had the opportunity Inú mi sì dùn pé mo ní àǹfààní yìí to study God's word during my life. láti gba ọ̀rọ̀ yìí ní ìgbà ayé mi. So I can think of no better gift Mo lè sọ pé kò sí ẹ̀bùn míì tó tayọ eléyìí. for me to give to the second king that I get to meet. Kò sí ẹ̀bùn kan tí mo tún lè fún ọba kejì tí mo bá pàdé tí kò ṣe ọ̀rọ̀ iyebíye yìí. Than the gift of God's word. Ìyẹn ní ẹ̀bùn ọ̀rọ̀ Ọlọ́run tó ṣe iyebíye jùlọ. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Hallelujah. Ẹ̀yin ọmọdé ẹ má bọ̀ síwájú ẹ ṣé o God bless you ẹ máa wòran lókèrè ni o á dára fún yín o. Ẹ pàtẹ́wọ́ fún Jésù ọba àwọn ọba gidigidi. The best gift so far. The best gift. The best gift. Praise the Lord. Ẹ kí hallelujah o. I was asked to share a few words about Christian Endeavor. Mo kàn fẹ́ pín díẹ̀ fún wa nípa ìran ẹgbẹ́ wa yìí. Christian Endeavor started a long time ago. Ó ti pẹ́ díẹ̀ tí ẹgbẹ́ wa yìí ti bẹ̀rẹ̀. It started when a pastor got in front of his church
ó bẹ̀rẹ̀ nígbà tí ìránṣẹ́ Ọlọ́run kan wá síwájú ilé ìjọsìn rẹ̀. He saw that there had been a great movement of God. Ó wá rí i pé àwọn ìgbésẹ̀ kan tí Ọlọ́run gbé ti ṣẹlẹ̀. Many people had come to know Jesus Christ in their life. Ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ ló ti wá mọ Jésù Kristi nínú ayé wọn. But as the pastor looked out across the group of people in his church, Gẹ́gẹ́ bí olùṣọ́-àgùntàn ti rí àwọn èèyàn yìí nínú ìjọ rẹ̀. he saw that the young people had nothing to do. Ó rí i pé àwọn ọ̀dọ́ làǹgbà ń bẹ̀ wọn ò ní ojúṣe kan láti ṣe. The older people in the church did everything. Àwọn tó ti dàgbà àwọn ló gbàkóso gbogbo pátápátá. And the young people had no opportunities to learn and grow. Wọ́n ní àwọn ọ̀dọ́ làǹgbà kò sí àǹfààní kan fún wọn láti kẹ́kọ̀ọ́ kan lọ́dọ̀ olùgbàlà wọn. Now, because the great nation of Nigeria loves the sport of soccer, Torí pé orílẹ̀-èdè Nàìjíríà ó nífẹ̀ẹ́ wọ́n nífẹ̀ẹ́ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá dáadáa. imagine people training to play this game. wọ́n ní kẹ́ ẹ wo àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ láti gbá bọ́ọ̀lù yìí tí wọ́n ń ṣe ìdárayá. They would train week after week. Wọ́n á ṣe ìmúrasílẹ̀ láti ọ̀sẹ̀ dé ọ̀sẹ̀. And then on the day of the game, the coach said they had to sit on the sideline. Ní ọjọ́ tó máa fẹ́ gbá ìdíje gangan akọ́nimọ̀ọ́gbá tó ń pè ní kóòṣì yìí òun máa jókòó sẹ́gbẹ̀ẹ́ ni kò ní sí lórí pápá. What Christian Endeavor does is it allows young people to get off the sideline and get into the game. Ohun tí ẹgbẹ́ yìí ń ṣe ni pé àwọn ọ̀dọ́ tó ń wòran tẹ́lẹ̀ a fẹ́ gbé wọn dìde káwọn náà bọ́ sórí pápá kan ṣe nǹkan tá à ń ṣe. Òrìṣà tó bá ń ṣe tán bàjẹ́ kọ́ mọ déédéé bẹ̀rẹ̀ òrìṣà yóò ní fẹ́ parun. Christian Endeavor allows young people to learn how. When I talk about this, some might think maybe this started 10 or 20 years ago. Bí mo ṣe ń sọ yìí, ọ̀pọ̀ máa rò pé bóyá bí 20 ọdún sílẹ̀ ló ti bẹ̀rẹ̀. But on February 2nd, Christian Endeavor will be 137 years old. Ní ọjọ́ kejì oṣù kejì ọdún yìí ẹgbẹ́ yìí á di 137 years old. Àádọ́rin ó dín mẹ́ta. Can I hear an amen? And God continues to develop leaders through this ministry. Ọlọ́run ń tẹ̀síwájú nípasẹ̀ ẹgbẹ́ yìí láti máa gbé àwọn olórí àdarí dìde. In fact, Your Majesty, there will be a convention that will happen in San Diego, California, in July. You are inviting Kábíyèsí to the convention. And I would be humbled to have you as my guest. Wọ́n ní convention máa wáyé ní Santiago ní US ní July. A sì ṣe wá láǹfààní púpọ̀. Ó ní òun nínú wọn dùn láti gbàlejò Kábíyèsí. Gbogbo onígbàgbọ́ mẹ́kọ̀ọ́ Kábíyèsí gbọ́dọ̀ lọ. Tẹ́ẹ̀bà tí ní pálí ẹ gbọ́dọ̀ lọ gba Kábíyèsí. Kí bẹ́ẹ̀ tó parí ẹ máa lọ sà. Wọ́n á send letter wá fún yín. Àjọ máa lọ ní. Christian Endeavor grows young people through 4 principles and a pledge. Ẹgbẹ́ yìí ó máa ń mú ó ṣiṣẹ́ fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ tí wọ́n sì múra tán láti lè búra láti máa ṣèfẹ́ Kristi lójoojúmọ́. These principles came to the pastor, Francis Clark, many years ago. Àwọn ìgbékalẹ̀ àti ìtọ́ni yìí orúkọ ẹni tó ń jẹ́ Francis Clark yìí ló gbé kalẹ̀ ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn. When he saw the young people not being directed, he took his Bible and he went into a room and closed the door. Ìgbà tó ráwọn ọ̀dọ́ tí wọ́n kàn ń káàkiri tí wọ́n òye ìgbàgbọ́ òye wọn ó wá gbé Bíbélì ẹ̀ ó lọ tilẹ̀kùn mọ́rí. And he said, Father God, will you give me a plan to help develop these young people? Ọlọ́run bàbá mi fún mi láwọn ìlànà àti ètò láti ràn àwọn ọ̀dọ́ yìí lọ́wọ́ kí wọ́n lè dàgbà. That plan, after 18 months,
grew into 3 different churches. Nínú ètò yìí fún ọdún kan àti ààbọ̀, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní wọ́n bẹ̀rẹ̀ sí ń lò ní àwọn ìjọ méjìlélógún gbà náà. Then it began to spread around the world. Ó wá bẹ̀rẹ̀ sí ní pẹ̀ka káàkiri àgbáyé. And 137 years later, Ọgọ́rùn-ún ọdún ó lé mẹ́tàdínlógójì. we celebrate that Christian Endeavor is a tool that God uses in more than 30 countries. Ẹgbẹ́ yìí jẹ́ irinṣẹ́ lọ́wọ́ Olódùmarè tó ń lò ní àwọn orílẹ̀-èdè tó lé ní 30 káàkiri àgbáyé. In fact, just this year, we received news that Christian Endeavor has spread to several more countries. Nínú ọdún ìlàgbọ́rọ̀ yìí pé ó tún ti dé orílẹ̀-èdè méje sí i, ó dé mẹ́ta ó dín ní ogójì. There is now Christian Endeavor in the Philippines, Kò sí ní Philippines rí, in Belize, Belize kò sí ń bẹ̀ rí, in Micronesia, àwọn Asia yẹn kò sí ń bẹ̀ rí, in Argentina, ní Argentina kò sí ń bẹ̀ rí. and God worked through the efforts of our brother, Vice President Modu. Nípasẹ̀ arákùnrin wa igbákejì fún Áfíríkà bí láti Gambia tó wá síbí yìí, Ọlọ́run ti lò ó gan láti jẹ́ kó pẹ̀ka. And Christian Endeavor is now found in Liberia. Ó ti wá ní Liberia báyìí o. Do I hear an amen? Amen. By God's grace, Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, we are trusting Him for His vision and direction. à ń gbẹ́kẹ̀lé fún ìtọ́ni àti ìdarí. We are asking that His name will be made great. Àròǹgbà wọn ni pé kí orúkọ Olúwa kó di ńlá. Christian Endeavor is a tool that He uses, but our goal is to make His name great. Ẹgbẹ́ yìí jẹ́ irinṣẹ́ ohun èlò lọ́wọ́ Olódùmarè láti mú orúkọ rẹ̀ ga. Not the name of Christian Endeavor. Kì í ṣe orúkọ ẹgbẹ́ o, Jésù là ń gbéga o. So, I am blessed to be with all of you. Inú mi dùn láti wà láàrin yín. I'm so thankful for the invitation. Mo sì dúpẹ́ fún pé ẹ gbà mí láàyè pẹ̀lú wá síbí yìí. And I look forward to getting to know you even more. Mo sì ń wá ọ̀nà sí láti tó mọ̀ yín dáadáa jù báyìí lọ. I would love for us to share in your vision, Màá fẹ́ pín inú ìrántẹ́ yìí náà níbí. and maybe someday when your center is built, your ecumenical center, Ìgbà tẹ́ bá parí ilé tẹ̀ ń kọ́ fún Ọlọ́run níbí ìtàn. by God's grace, maybe Christian Endeavor could do a training for pastors across this region in this place. Pé ẹgbẹ́ yìí á wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn ikọ̀ Olódùmarè ní àdúgbò yìí ní ibẹ̀. I leave you with one scripture verse. Wọ́n máa fi yín sílẹ̀ pẹ̀lú ẹsẹ̀ ìbéèlì kan. In Matthew 6, Matthew orí kẹfà verse 33, ẹsẹ̀ kẹtàlélọ́gbọ̀n. God tells us to seek first His kingdom Ọlọ́run sọ fún wa wípé kí a kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà and His righteousness, àti òdodo rẹ̀. and all these things will be added unto you. Gbogbo tó kù yìí wọ́n á fi kún fún wa. I never had the chance to say those words in the presence of a king, Mi ò ní orí ọ̀fẹ́ bẹ́ẹ̀ kí n sọ nǹkan bẹ́ẹ̀ wájú ọba kan láyé rí. but those words were spoken by our Lord Jesus the King. Jésù ló sọ bẹ́ẹ̀ ọba àwọn ọba fún mi. And so we know to seek above all things Yẹn ni pé ká wá ju gbogbo nǹkan tá à ń wá nú ayé lọ ìjọba Ọlọ́run. what God would have us do. Ohun tó lọ́ọ́ máa fẹ́ ká ṣe. And as we build His kingdom, Bí a ṣe ń kọ́ ìjọba rẹ̀ ní ayé yìí. and each day we take steps to become more like Christ, Ojoojúmọ́ bí a ṣe ń gbé ẹsẹ̀ là ń dàbí Kristi nínú rẹ̀. we know that He will guide us. Àwọn kò yóò máa tọ́ wa. May God bless you. Kí Ọlọ́run kó bùkún fún yín. May He keep you. Kí ó pa yín mọ́. May He have His face shine upon you. Kí ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí yín lára. And by God's grace, Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run may He give you peace. kí ó fún yín àlàáfíà. Amen. Àmín. Thank you. Ẹ ṣé gan. Hey, have you any response? Wow. I appreciate
Christian Endeavor International through the General Secretary, Dr. David Coyle. Kábíyèsí ní àwọn mọ rírì ẹgbẹ́ yìí àti ẹ̀wọ̀n tó bá sọ̀rọ̀ tán lọ́wọ́lọ́wọ́ yìí. For this precious gift Fún ẹ̀bùn pàtàkì tí wọ́n fún àwọn given to me today, tí wọ́n fún àwọn lónìí. this is very significant in my life. Eléyìí ṣe pàtàkì púpọ̀ nínú ayé àwọn náà wí. That I'm starting this new year 2018, I'm starting it well. And Àwọn bẹ̀rẹ̀ ọdún yìí dáadáa. I will end it well. Àwọn á sì parí ẹ̀ dáadáa. I'm just few months over 3 years that I'm on the throne. Wọ́n ní oṣù díẹ̀ ní ọdún mẹ́ta ó lé báyìí làwọn dórí àléfà. Meaning that I have just started my course as a royal father in this land. Wọ́n ní ó túmọ̀ sí pé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ni. If at this beginning God could send one of his servants from abroad to come and present me his word, it means that because I have to, God has given me the direction. Wọ́n ní tí Ọlọ́run bá lè rán èèyàn wá láti òkè òkun láti wá fi ọ̀rọ̀ Ọlọ́run lé àwọn lọ́wọ́, ìyẹn ni pé Ọlọ́run ti fi lé àwọn lọ́wọ́ ìrìn àjò tó yẹ káwọn tọ̀. And the direction is that I should follow because of his word. Ìyẹn pé ètò náà ni pé káwọn tẹ̀lé ọ̀nà Ọlọ́run. And by his grace, Nípa orí ọ̀fẹ́ rẹ̀. and as people have prayed, and you have prayed, Àwọn èèyàn ti gbàdúrà. he enthroned me, Àlejò náà ti gbàdúrà. he enthrones me, and I'm representing him, and by his grace, I will forever live for him. Ọlọ́run ló fi àwọn sórí ìtẹ́ yìí. Nípa orí ọ̀fẹ́ rẹ̀ àwọn á máa tẹ̀lé títí láéláé. This is one of the assurance. Ìyẹn pé ohun ìdánilójú náà ni ọ̀rọ̀ Ọlọ́run yìí Once dàbí. again, I thank you. Lẹ́ẹ̀kan sí wọn làwọn dúpẹ́. May the precious gift from the Lord God Almighty Pẹ̀lú ẹ̀bùn pàtàkì láti ọ̀dọ̀ Olúwa wá. on you too, in Jesus' mighty name. Orúkọ Jésù Olúwa wá. Àmín. Now, as regards your presence here today, the problem I'm having in this kingdom, or let me say the challenge I'm having in this kingdom, is about the children and the youth. I've discovered that mo ń rí i pé planting churches láti lè kọ́ ìjọ Ọlọ́run to me has failed. ó ti ń kùnà díẹ̀díẹ̀. I see it that way. Mo wò ó bẹ́ẹ̀ As regards the land here, nípa ilẹ̀ wa tí a wà níbí. churches, I'm a founder of a church myself. Mo jẹ́ olùdá ìjọ sílẹ̀. So if I'm talking that, I'm saying that the church has failed God. Tí n bá sì sọ pé ìjọ ti já Ọlọ́run kulẹ̀, I'm not exempted. ní ò yọ kúrò láàrin wọn. Where I'm seeking God's face for now, Mo sì ń wá ojú Ọlọ́run nísinsìnyí. and the Spirit of God is leading Bí me, ẹ̀mí Ọlọ́run ti ń bá mi sọ, I think it's better we start catching the children and the youth for God as early as possible. yóò sì dára tí a bá ń kó àwọn ìpẹ́ẹ̀rẹ́ àti àwọn ọ̀dọ́ jọ láti lè mọ Ọlọ́run. Church has not gotten clearly. Àwa ìjọ Ọlọ́run a ò tí ì rí dáradára. But the way I'm seeing it, Ṣùgbọ́n bí a ti ń rí báyìí, it is the way of establishing Christian mission schools, ó jẹ́ ọ̀nà láti fi ìdí iṣẹ́ ìránṣẹ́ ti Ọlọ́run múlẹ̀ which should not be totally free, tí kò sì ní mú ìjákulẹ̀ pátápátá wá. and it won't be as such that the less privileged will not be able to afford. Kò sì ní wá jẹ́ pé àwọn tí wọn ò tiẹ̀ ní oore ọ̀fẹ́ gan wọn ò ní nípa láti ṣe bẹ́ẹ̀. I'm appealing Mo sì ń bẹ̀bẹ̀, and presenting my prayers mo sì ń mú ẹ̀bẹ̀ àdúrà mi jáde before the Christian
and therefore international delegates kí ó tó di bíi pé àwọn ikọ̀ tí a wí yìí wá to this kingdom. láti wá sí inú ìjọba yìí. In this part, ní ọ̀nà yìí. the government is not thinking of us as such. Àwọn ìjọba gan wọn ò ní èrò nípa ohun tí mò ń sọ. Even if government is thinking of us. Tí àwọn ìjọba bá tiẹ̀ ń rò nípa tiwa. What Christian mission establishment and school could give, the government could not give. Kí ni àwa tí a wá jẹ́ àpárẹ́pọ̀ ti ìjọ Ọlọ́run wá ṣe kí a tó wá retí tìjọba? And going in the course of education. Nípa ti ìmọ̀ ẹ̀kọ́ ìwé. And using it as a means to catch children and youth for God. Láti lè bẹ̀rẹ̀ sí ní wá àwọn ọkàn. Children and youth. Àwọn ọmọ wẹ́wẹ́ àti ọ̀dọ́. For God. Fún Ọlọ́run. At the early stage. Ní ìpele tí ó ṣì kéré yìí. As far as land is concerned. Bí ilẹ̀ ti rí. I have in my disposal. Ní ọwọ́ ti ọba ní agbègbè yìí. In my custody. Ní ìkálawọ́ tiwọn. To give. Nípa ohun tí à ń sọ yìí. Any reasonable size of land. Ilẹ̀ bó ti wù kó lè pọ̀ tó. That could accommodate. Tí ó lè gba àlejò. A Christian mission educational establishment. Ohun tí ó fìdí iṣẹ́ ìránṣẹ́ yìí kalẹ̀ tí a lè máa fi kó àwọn ọmọ. That is from there. Láti ipa eléyìí. As we are offering them education. Bí a bẹ̀bẹ̀ fún yín. Our fathers and mothers. Ẹ̀yin bàbá wa àti ìyá wa. Bishop and Mrs. Joseph Adeosun. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run àti Mrs. Joseph Adeosun. The General Secretary World Christian Endeavour Union Dr. David Coyle. Àti akọ̀wé pátápátá tí a mọ̀ sí David Coyle. And every member of your entourage today. Gbogbo àwọn tí ó tẹ̀lé yín wá láti ibi tí ẹ ti wá yìí. To deem it fit. Tí ẹ sì rí kó dára jọjọ. To give this my petition a necessary. To give it a better consideration. Láti lè mú ẹ̀bẹ̀ mi wá sí ìmúṣẹ. I as a Christian, a child of God. Èmi náà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. On the throne like this. Ní orí ìtẹ́ yìí. The mission, the assignment. Èrò ọkàn mi àti èròǹgbà mi. Is to bring my people to the knowledge of the Son of God. Láti jẹ́ kí àwọn èèyàn mi mọ̀ nípa ìmọ̀ ti ọmọ Ọlọ́run. We have a lot of churches, denominations. A ní ọ̀pọ̀lọpọ̀ ìjọ ní ẹ̀ka kọ̀ọ̀kan lọ́pọ̀lọpọ̀. It seems as if the church haven't got it. Àwọn ìjọ yìí wọn sì tí wá rí dáadáa. And seeing an organization like yours. Káàsì wá rí àwọn ìpele tó ní ẹ̀ka bí eléyìí. That has passion for that same thing that is bugging my mind. Tẹ́ẹ̀sì ní àánú fún ohun tó ń ṣàn láti ọkàn tèmi náà jáde. I think it will be unreasonable for me if I couldn't open up my mind for people, for children of God that have the same passion for what God has sent Christ to come and die for. Kò ní wá mọ́gbọ́n dání tí mi ò bá lè fi èròǹgbà ọkàn mi tó ń pa mí ní ọkàn jáde fún àwọn ọmọ Ọlọ́run láti lè ní ipa kan náà pẹ̀lú. And the Holy Spirit is giving me insight. Ẹ̀mí Ọlọ́run sì ń bá mi sọ gidigidi nínú inú mi. That virtually all so-called ministers, wonderful men of God in this present age. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run àti àwọn èèyàn ńláńlá nínú ìjọba. Especially in my country Nigeria. Ní àárín ìlú wa ní orílẹ̀-èdè Nàìjíríà. They are product of Christian missionary school. Wọ́n sì wá jẹ́ ẹni tí a mú jáde láti ipasẹ̀ àwọn tí ó wá láti ìlú òyìnbó láti wá fún wa ní ẹ̀kọ́. But today. Lénìí. People that pass through such area. Gbogbo àwọn tó la ìpele yìí kọjá. I don't think they are having it in mind of doing such.
ní o rò pé wọ́n tún ní irú èrò yìí ní ọkàn mọ́. Even if you have churches that are doing it, tí wọ́n bá tiẹ̀ ní àwọn ìjọ tó ń ṣe léyìí. they are doing it as a profit-making thing. wọ́n tiẹ̀ ń ṣe léyìí láti lè mú ọrọ̀ ajé wọn tẹ̀síwájú ni. As God will lead you, sirs, bí Ọlọ́run yóò sì ti máa wà pẹ̀lú wa. I want you to put this into consideration. wọ́n fẹ́ kí ẹ mú èrògbà yẹn wá sí ìmúṣẹ. To mark láti lè fi this your presence here, wíwá yín síbí ìlú yìí. which is not in vain, tí ò sì ń ṣe lásán. to expand the kingdom of God. láti lè mú iṣẹ́ Ọlọ́run gbòòrò síwájú If sí i. we went to the middle of the town now, tí a bá ti dé àárín gbùngbùn ìlú you báyìí. will see youth and children aimlessly walking around. ẹ rí àwọn ọ̀dọ́ àti àwọn ọmọ wẹ́wẹ́ tí wọ́n kàn ń rìn káàkiri láì ní èròǹgbà kan ní ọkàn. People that are not useful for themselves, let alone they will be useful for God. tí àwọn tí wọn ò tiẹ̀ ní àǹfààní kan fún ara wọn ká tó wá sọ pé wọ́n á wúlò fún If Ọlọ́run. what I have said could be done, tí ohun tí à ń sọ yìí bá lè wá sí ìmúṣẹ. we will make people useful for themselves. a ó sì rí àwọn èèyàn tí wọ́n á ní àǹfààní fún ara wọn. Their life will pay God. ilé ayé wọn yóò pé Ọlọ́run. For such will give them meaningful life. wọ́n sì ní ilé ayé tó ní ìtumọ̀. The purpose of which they are on earth will be defined unto them. ohun tí wọ́n wá sí ayé wá ṣe yóò wá sí ìmúṣẹ nínú ayé So wọn. I'm appealing you to please mo ń bẹ̀bẹ̀ pé kí ẹ lè ṣe think on nǹkan this nínú ohun tí ẹ sọ yìí. and let us hear your view about it àjẹ́ kí a sì tó rí ohun tí ẹ rò sí ohun tí mo sọ jáde. in no longer time. ní ọ̀nà tí ò ní ọjọ́ tí ò ní pẹ́ mọ́. Thank you very much. mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. May God extend His love towards you more than this too in Ọlọ́run Jesus' name. yóò tó bùkún yín dáradára ju ti àtẹ̀yìnwá lọ. Thank you. Any response from here? a dúpẹ́. Not because of lack of serious education. ohun tí ó jẹ́ iṣẹ́ tí wọ́n yàn láàyò ni láti máa gbé nǹkan lùgbẹ́ jáde nítorí pé kò sí ìmọ̀. Oh, I will make an appeal again to my friend Bishop. ohun mo tún bẹ bíṣọ̀bù wa lẹ́ẹ̀kan sí i. Kábíyèsí o, kábíyèsí, sir, this is a very important, it's a thing which we have discussed in camera, but I will say it in public. Sir, it will be great for you, sir, to be in that convention in July in the US. ìbá jẹ́ ohun tí ẹ bá sọ ní ẹ̀yìn àti àwọn àlejò ṣùgbọ́n ó dá bí a ṣe ń sọ nígbà I'm sure that the invitation will come. a sì mọ̀ pé ohun tó ń sọ yìí. Am I sure, sir? ṣé bẹ́ẹ̀ ló máa rí. The reverend will correspond will take place, the phone number, and then they will write the invitation as early as this February, so that you can process your visa. Hallelujah. hallelujah. What make you request you? I am so happy. inú mi dùn lọ́pọ̀lọpọ̀. ọba. I am so happy inú mi dùn lẹ́ẹ̀kan sí i. because Nítorí God pé- saw your heart. ohun tí ó wà ní ọkàn yín Ọlọ́run rí i. And I want to assure you that that God who saw your heart had already started working in our heart. mo sì mọ̀ pé Ọlọ́run tó rí ọkàn yín yẹn ó ti ń ṣiṣẹ́ nínú ọkàn tiwa náà. Because nítorí pé the General Secretary and I had Oh. shared this particular topic. akọ̀wé àgbà wọ́n ti rí ohun tí ẹ sọ yìí a sì ti jọ sọ̀rọ̀ lórí rẹ̀. Is that right? bẹ́ẹ̀ ni We shared it, a ti ń sọ nípa rẹ̀. even it was confirmed on our way when we were coming. a sì tún sọ àfìdí rẹ̀ múlẹ̀ nígbà tí a ń rìnrìn àjò bọ̀ wá sí ìlú Ìmẹ̀kọ. Because nítorí pé I believe God has a purpose for our coming. mo mọ̀ pé wíwá wa ń bì Ọlọ́run mọ̀ sí i. Our coming here had been predestinated. nítorí pé wíwá wa níbí yìí ó ní ìtumọ̀ kan. That this convention ìpéjọpọ̀ wa yìí that we just ended tí a ṣe parí today, in fact. lẹ́ni ni a parí rẹ̀. You see the ending of the convention that we had ìparí convention yìí was planned by God Himself. Ọlọ́run fúnra rẹ̀ ló mú wá sí ìmúṣẹ. We've been in Songwater. a ti lọ sí ìlú Ṣàngó. We went
we've been studying and we've been brainstorming and been learning the tools. A ti ń wòye ká, a sì ń wo ohun tí a lè ṣe lórí ohun gbogbo. We've been discussing and been learning about the tools that were handed to us by the World Christian Endeavor Union. A ti ń rò lórí ohun tí gbogbo àparípọ̀ gbogbo àwọn Kìrìsìtẹ́nì. And we've been on this since Friday and Thursday. A sì ti wà lórí olóyè láti ọjọ́ Àlàmísì. We thank God for the turnout on Thursday. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bí àwọn èèyàn ṣe jáde ní ọjọ́ Àlàmísì ní ọjọ́ Sátidé. And so Thursday, Friday, and Saturday. Ọjọ́ Àlàmísì, ọjọ́ Jímọ̀ àti ọjọ́ Sátidé. And the schedule was that we will end it this Sunday. A sì ń pa Ọlọ́run gbọ́ pé ó yẹ ká parí ẹ̀ ní òní ọjọ́ ìsinmi. But something inside us, the Holy Ghost said, we brush up these things in some water and finish it yesterday so that we could come to Abeokuta and Imeko today. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run gbà fún wa pé a gbọ́dọ̀ wá sí Abẹ́òkúta kí a sì tún wá parí ẹ̀ sí Ìmẹ̀kọ àbọ̀lẹ́ni. That the convention that we had the West African Christian Endeavor Union Convention. Àparípọ̀ yìí ó wà fún gbogbo ilẹ̀ aláwọ̀ dúdú ní ìlà oòrùn. That preceded the World Convention. Tó sì jẹ́ fún ti gbogbo àgbáńlá yìí. And we are hosting it. Àwa ni a sì jẹ́ agbátẹrù rẹ̀. And it's ending today and we end it in Imeko. Ó sì parí lónìí tí a sì tún wá sí ìlú Ìmẹ̀kọ yìí. It is the Lord's doing. Ọlọ́run ló mọ̀ sí. Kábíyèsí. Ọba. I believe that Almighty God. Ọlọ́run ayérayé. Who saw your heart. Tó rí ọkàn yín. And spoke to us. Tó sì sọ fún wa. About this situation. Ohun tí ó wà ní ọkàn yín yìí. And the subject we've been brainstorming upon. Ohun tí a ti ń rò lọ́pọ̀lọpọ̀ ìgbà. And without any human effort. Kí o tiẹ̀ wá sí ipa ti ènìyàn. You brought it out this time. Tó sì wá jẹ́ kó jáde ní èmi yìí. To end this conference, to round up this conference. Láti lè parí ìpéjọpọ̀ wa yìí sí ìlú yìí. Oh, give glory to the living God. Ọlọ́run ayérayé. Glory to the living God. Ọlọ́run ayérayé. Glory to the living God. Hallelujah. Kábíyèsí. Ọba. God has chosen you. Ọlọ́run ló yàn yín. And he chose you for a purpose. Ó sì yàn yín fún ìdí kan pàtàkì. I want to assure you. Wọ́n tún sọ fún yín pé. That the fulfilment of that purpose has begun. Ìmúṣẹ àwọn tí Ọlọ́run yàn yín fún yẹn ó ti wá sí ìmúṣẹ báyìí. The fulfilment of that purpose has begun. Ohun tí Ọlọ́run fẹ́ ṣe yẹn. I repeat it in the name of God the Father, God the Son, and God the Holy Spirit, that the fulfilment of that vision has begun. In Jesus' name. In Jesus' name. In Jesus' name. Congratulations. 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 Because of our road. Nítorí ọ̀nà wa tó dára. We would like to release our guest. A ó jẹ́ kí àwọn àlejò wa kó ọ̀tún máa lọ. The Dr. Correll and the Kábíyèsí will take a group photograph. Ṣùgbọ́n ọ̀mọ̀wé Colin àti ọba. Take a group photograph. Wọ́n ó ya fọ́tò àpapọ̀. Then olórí too will join. Àwọn olórí náà yóò darapọ̀ mọ́ wa. Takọ́kọ́ Kábíyèsí àti àlejò. The first one Kábíyèsí. Ẹ jẹ́ kó gbé dání ẹgbẹ́ bíbí fún.
ẹ fún ọ̀dọ́ láyé jọ wọ́n ní kẹ́ ìjọ ẹ fún ọ̀dọ́ láyé ẹ jọ ẹ̀yìn àgbàlagbà yẹn fún ọ̀dọ́ láyé. All the elderly people please allow the youth. ọ̀dọ́ tó ti ọmọ ọdún méjìdínlógún 18 years. If you are not for 18 years, tó bá ti ju 18 years lọ ìdájọ́ òfin. if you pass 18 years, ọ̀dọ́ tó ti ju 18 years lọ. after that 18 years, you are no more a youth. lẹ́yìn àwọn ọ̀dọ́ yẹn máa kà gbọ́lágbà. After the youth, it remains elderly. lẹ́yìn ọ̀dọ́ àwọn bàbá ló máa kàn. Elderly people will just come around kí a tó mú ìpàdé wọn sí ìparí. before we round everything. láti yá tí àwọn bá ti kú mẹ́rin lẹ́yìn àwọn àgbàlagbà lè wáyé àgbà yẹn. After this one, the grown up, you are to be in attendance. ẹ̀yin ọ̀dọ́ yẹn ṣe wọn máa lọ. The youth leave that ó place. sọ àwọn àgbàlagbà. It remains the elderly ẹja people. kólẹ̀ kó lè gbà wá ẹja kólẹ̀ bẹ́ẹ̀ bí ìfún méjì bí ọ̀nà méjì ni kó jẹ́. About two díẹ̀ sides. díẹ̀ má jà tira wa ẹjẹ́ káwọn kan kólẹ̀ kó lè gbà wá bí ẹni ìlẹ̀ máa yá. We do it twice. ẹja lọ sílẹ̀. You can just some can àwọn àgbàlagbà ẹja lọ sílẹ̀. be on the name. gbogbo la fẹ́ kó ìpè àfọ́tò. You want Gbé sókè. Ọ̀ya, ya. Ya.